Ọlá
olówó kò di ìjọwájú kò di lọ́yà wọ́n kọ́ wúwẹ̀ kò di presenter or journalist àbí gbogbo ara wọn náà ni ìjọwájú kò lágbára ọlọ́run kò lájọ fẹ́ ṣe ó ṣe jẹ́ nìyẹn àrẹ jù bẹ́ẹ̀ lọ lórí àkànṣe tí oníṣókè yìí láti lọ sílẹ̀ nínú lọ́ládé àti ìfẹ́ olúwa pẹ̀lú owó tí mr abiodun ìrìnlárí pàṣẹdà tí wọ́n sẹ́ẹ̀dì yìí mo gbàdúrà mr abiodun ìrìnlárí pàṣẹdà pẹ̀lú agbára tí ọlọ́run fi jẹ ọlọ́run ẹ̀yìn díẹ̀ ní àìmọ́ abátúndé balógun orú mẹ́ni ọ̀wọ̀ ló ròyìn fún iléeṣẹ́ orú mẹ́ni ọ̀wọ̀ tv tó wà lórí youtube tó wà lórílẹ̀‐èdè nàìjíríà ní ìlú ìbàdàn god bless nigeria.